Ẹ kalẹ̀ fún mi ní Indomie àti mineral. Ẹ̀gbọ́n mi, Indomie, Indomie àti mineral, ó pọ̀. Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Ṣé wà? Indomie, Indomie. Àǹtí ẹ̀rù yìí sí. Indomie yìí sí. Ṣé wà? Indomie. Indomie dùn. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ wà o. Mo sọ fún yín tí ló ṣẹlẹ̀ nílé. Ẹ jẹ́ ní dísì ọ̀rọ̀ wà gan-an, ẹ dúró ná, mò ń bọ̀. So, kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ wà. Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Ẹ má wọ̀ ẹ́ jẹ́ lọ sáré toilet. Ṣùgbọ́n fẹ́ lọ toilet mò ń bọ̀. Gist wà tó ṣẹlẹ̀ lábúlé mò ń bọ̀. Ṣẹmọ lady yẹn ni. Ṣẹ́yìn ò mọ̀ ni.